The best part of you. Ekale o. Kale. Have to try. That's enough for today. Do you still sleep with him? My husband. I don't love him. I don't want him. I never have and I never will. To choose, you're getting greedy. I didn't say you were ugly. I said you were old. The best part of this. Ìdá mi lójú pé màá mi á súre fún ìgbéyàwó yìí. Kí la fẹ́ fi ṣe? Kí mo ṣe ní báyìí? Kí ni mo rò pé mo ṣe ní báyìí? Káìkì. Mi bẹ̀kú. Ọkọ mi yá sí wẹrẹ o. Ó gbọ́ ni. Tó ń yá wẹrẹ ni. You said you love me. Ibi tí wàhálà gangan ti bẹ̀rẹ̀ nìyẹn. Fẹ́mi.